kájọ d'Ògbómọ̀ṣọ́ nílé ajílété. Mo fẹ́ lọ kẹ́ni pàtàkì ẹni ńlá. Bàbá wa Babátúndé olówó orí ọkọ̀ tálẹ́ ọkùnrin takuntakun. Ìgáṣí nílé bàbá mi ọ̀wọ́n nígboro Àkókó ọmọ àrò onílẹ̀ abúlé yọ̀yọ̀yọ̀. Bàbá Babátúndé Ebenezer Awógbèmí. Olúwa ti gbé ọdá àyè ńlá. A kí ọ kú oríire. Àánú tó orí gbà àti wo àtayá. Madam Tálẹ́ Awógbèmí aya rẹ̀ tòótọ́. Obìnrin arẹwà àrà ọ̀tọ̀ aya lálùbáríkà. Ẹ rí ìdùnnú di méjì nílé wa. Bàbá Babátúndé Ebenezer Awógbèmí ó ń ṣayẹyẹ ọjọ́ ìbí. Ẹ bá wa yọ̀ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀run ọba dúró ti ní. Ègbè lẹ́yìn ẹni aṣòótọ́ ọba tó fara tì bí òkè. Ohun ayọ̀ ẹlẹ́ẹ̀kejì láyẹyẹ orí kádùn ọ̀pọ̀lọpọ̀ oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìyẹn ìgbéyàwó láàrin Babátúndé Awógbèmí àti Madam Tálẹ́ Awógbèmí. Wedding anniversary wọn ni mò ń wí. Ìyẹn lohun ayọ̀ ẹlẹ́ẹ̀kejì tó mú wa ń dunnú lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ Olúwa ni kì í ṣe ènìyàn. Babátúndé Awógbèmí bàbá mi bàbá rere. Màmá wa Tálẹ́ Awógbèmí ìyàwó àwa tòótọ́. Arẹwà lóbìnrin obìnrin rere nílé ọkọ. Ẹ kú àṣeyẹ ẹ ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Ẹ ò ní pẹ́ mọ́ pìn bẹ́ẹ̀ lẹ ò ní sunkún ọmọ láyé. Títí dọjú alẹ́ láyé yóò mọ dìnnúnú gbà. Babátúndé Ebenezer Awógbèmí ìgbà ọdún kan ni fún yín o. Bẹ́ẹ̀ ti ṣe 75 lọ́dún yìí. Ẹ ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Àtẹ̀yìn àtayá ẹ ó jọ gbé dọjú alẹ́ kókó. Ẹ ò ní fàìsàn lògbà láyé. Ẹ dákun ẹ bá mi ṣàmì ẹ̀. Ǹlẹ́ Babátúndé Ebenezer Awógbèmí ọmọ olókè ta bélébélé o. Òkè darúgbù sẹ́yìn. Ọmọ òkè lélẹ́lẹ́ òkè dùn mọ́ yìí. Ọmọ àrò onílẹ̀ tó nìkan dán. Ọmọ àrò onílẹ̀ abúlé yọ̀yọ̀yọ̀. Bàbá Olúbùnmi Oyèbádé. Bàbá Táyélolú Èjìrẹ́ Ọ̀kín. Bàbá Níyì bàbá Ńláre. Bàbá Kẹ́misọ́lá. Bàbá Kẹ́misọ́lá àbúrò mi tòótọ́. Àbúrò mi pàtàkì ṣẹ̀ṣẹ̀ lọ ṣe gbàdùn. Akọ ọmọ rẹ ọmọ ọba Paul Adébóyèga Oyèbádé. Aláṣẹ Dansaki Global Investment. Lóníkàkì yín o wípé ẹ kú oríire. Àti bàbá àti màmá wa ẹ ó jìjọ lògbà yìí pẹ́pẹ́pẹ́ lọ́lá Elédùà lókè. Bí wọ́n bá bí léèrè wípé ta ló ń kọrin kíṣẹ́ ọmọ ọba fún bàbá wa. Ẹ pé Òjó Awógbèmí lèmi jẹ́. Òkìkí ọlá alóyin lóhùn akọrin ayọ̀ fọmọ aláyọ̀ kó yóò ṣẹ̀ṣẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ ìbí ẹni ọjọ́ pàtàkì ni. Ọlọ́jọ́ ìbí o Babátúndé Ebenezer Awógbèmí o. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Ọkọ Madam Tálẹ́ ayẹrẹrẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Bàbá Olúbùnmi Oyèbádé. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Bàbá Táíwò bàbá Níyì bàbá Ńláre. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Bàbá Kẹ́misọ́lá ẹ kú ọjọ́ ìbí o. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Ìgáṣí nílé ọlọ́jẹ̀ lápẹ́ bí ọlọ́mọ. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. 75 years lókè pẹ́ kéré mi kọ́ rárá. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Owó Olúwa ló dá ẹ sí owó Olúwa ló fún ẹ lé o. Ọlọ́jọ́ ìbí o ọkú oríire. Ẹ̀mí rẹ̀ tó ṣe yìí á ṣe púpọ̀ ọdún láyé. Ọkú oríire. Ẹ tún kú oríire tí wedding anniversary àtiwọ́ àtayá ó tọ́pẹ́. Ọjọ́ ńlá lọ́jọ́ ìbí ẹni lọ́jọ́ pàtàkì lójú.